oju yipa nabi ibrahim yi aguta nabi ibrahim yi anabi ibrahim yi o ti di fatiwa laarin awon afa koja ri laye ta ma fa pin si meji lere e ni lorin ti o si dija ki lo di kini fatiwa de awon kan ni agun agboyan anabi ibrahim odu odu sumela ni sumela ipo odu sumela awon apa kan awon afa ni kodu keti du tolorun fi pe won fa repete kosida ala kankan le ko ba kari eni kankan je won fi ko awon ma kewu le ko ni why toro mo se ara fe ma da wa ala le lai loni oro fatwa oro ma te ba soro to ba gbodi leti wa o le gbodi toro ti a ba ri nkan ti ojo nti nbo atele o ti gbodi nu apa kiyesi tori islam won ti fun wa ni usulubu pe idu ila sabil rabbika bil hikmati wal mawizati li hasanati wajadilhum billati hasanu hikma inna rabba udu ila sabil rabbika bil hikmati lo soju ona olohun e pe pe pelu ogban pelu wisdom wal mawizati li hasanati ese wasi mo isato le asana as a wasi, wasi wo le fe se wasi te ba fe se je ti wasi yan da wajadili hun bi lati hasanu ba ba de bo ke bara yin jiyan bi lati hasan e lesi keji lolohun so ka to pe awara wa to ba do oro yan jija nipa mo imaan te ba fe jiyan injo alai ti dai lawon afa ti jiyan mo kodi amasiala tenfa gẹgẹ bi office temi yi ti da si o pe ta lo wa lori ona ta ni o si lori ona jadili ho bilati hasanu apada po wa ibe yi wu ba ta topic la ma topic ta ma won awon tin bo laye tin wo laye po leyan to ba ti bere kafara ko kafara se wu tun wi ko ye won si ibi ti nfo awon lo je nfo awon doju e kin fenu e ko ra won a pada wa be ni na wajadili billati hasanu inna rabbaka huwa alamu biman dalla sabili wa huwa alamu bil mudadi ara se ba fe ba won jiyan e ba won e bara yin jiyan to lo ja billati hasanu se ba fe bara won jiyan billati hasanu ẹgìyàwó lọnà tó dá ó nítorí pé èmi ọlọrun iná rábà ká wà álámù bíi máa ń dọlà ṣẹbi lè ọlọmọ ọlọrun ọba álámù bíi máa ń dọlà ṣẹbi lè èmi mọ mẹni tó sọnù lọnà nù yín wà ó wà álámù bíi mùtàdí álámù bíi mùtàdí èmi ọlọrun ni mo mẹta ní ẹni tó wà lérí ọ̀nà nje mi ọlọrun ọba ni mo mọta lẹni tó wà lórí ọ̀nà mi ọlọrun ọba mo sì mẹni tó sọnù. etí wọn torí ẹ gbé ọfíìsì mufti kalẹ nu bí masia ìlú tó bá dàgbà nílùú mọ nílùú ẹsìn tó bá ti lọfíìsì bẹẹ bá ń fa masia la ìníyà bẹ ọfíìsì wọn lẹdarí ẹ lọ ọńkálùkọ wa kó mà wá ẹ kó mà jáde ìmàtúwọ bá ń dọdọ mu wá ìmàtúwọ bá ń dọdọ kó mu wá kí lọ gbẹsẹ lé kó gbé tiẹ wá fún wa kọjá rí ìtú wọn náà bá gbẹsẹ lé kó gbé tiẹ wá fún wa kọjá rí ẹ wà á wo ife òkè tóun náà bá ti rí mbẹ pé tí mo gbẹsẹ lé ìkọ lẹsẹ lẹ àtàràjà àtànásálà yọ sọkalẹ lẹni tó dúró sí ni ìtòrí ìfẹ náà gbọdọ wọ ma ọrọ ìfẹ náà gbọdọ wọ ma àmọ káwá yà kó lójú ọ̀nà látara masiala ìlmíyà kọ́ àti pé tí ìmúdọ́ ẹ pé pasinati àwọn èèyàn lókùtẹ́ fẹ́ máa ta sí láàláàláàláà fọ́dọ̀ ni wọ́n ń pè yín o fọ́dọ̀ ni wọ́n ń pè yín o èyí tẹ́ fẹ́ máa ṣe fún fọ́dọ̀ ni kódà èyí tó ń sanu yẹ ẹrẹ́dẹ̀rẹ́dẹ́ tó lóun bíjà fáwọn ó disappoint mi pópe rẹ̀ lónìí mímọ́ ní pé ìwọ lọ́jà níyà sóní màmá sọ̀rọ̀ báwọn ibo tó sọ látòkè délẹ̀ ìmọ̀dà tó fi hàn wá fóní mímọ́ so ojú bi tó ti ṣubú
eating na koja ma wo ke se be te jo bi office yi gbogbo tin lo ni montaba lati mu yi oju bi to wa ti subu to wa gaju to gaju to gaju to je su pe ti afa re gun oba je su pe on lorun o si ma npe toro ti sa fi ti are so da afa kan afi kan afa won jade ko kile ko nko on der te to so hun ai so be awon ni boru waju olohun ki eyan wa leri are ta ni re e o wa so nnu enu ti e lohun ipe mudiru markaz yi tin gbele woran ata iwo afa re o mo aso fun awon ayi pe iwo ko ran iwo ma npe isin pa omo kiwe lohun se soro omo se ara ni miyanu oro maniye oro mako Ali Islam wa ta'amul wa dinul muamala Ali Islam wa ta'amul wa dinul muamala Dinul muamala Ebe muamala kase Islam wa ta'amul kase muamala pelu ara wa kase dada pelu ara wa kamale jara pelu ara wa kesi ko fa ni konta ni se laye itajati ko si pa barakanu itajati ko ma bi se yana kede mi ma nsoro ero lopo to bayi ni waju mi o iye omo ke tun bo ti produce ni iyan lo fu ojo bo to ba pe nti aba itajati le aba fe bi se yana o lowo ati o lo sinu tratu ka fi ni en tin focus yana tori ko ko hu daju ipe o ko daju ni ma ni se abi o ko loda to yi ola ngba ti e daro ko ba nkan kan be o